ẹ fi ìyẹ̀rù bẹ́ o, ẹ fi ìyẹ̀rù bẹ́ o. Bínú bá ń bí ẹ fi ìyẹ̀rù bẹ́ o, ìyẹ̀rù ọ̀gìn o, ìyẹ̀rù ọ̀gìn o. Akọ́láwọlé o, ìyẹ̀rù ọ̀gìn o, ìyẹ̀rù ọ̀gìn o, ìyẹ̀rù ọ̀gìn o. Akọ́láwọlé o, ìyẹ̀rù ọ̀gìn o. Ìyẹ̀rù ní sọdún o, Màlálàmí o. Ọ̀rọ̀ lọ́jà fi mọ́rìbà kí bà mí ó wá ṣẹ. Ọkọ̀ ọdún o, Olúwa ṣínà ayọ̀ mi o. Wọ́n ní bọ́dún bá ti dé ọlọ́dún aṣọdún. Bọ́dún bá ti dé ọlọ́dún àmọ̀dún o. Oyin mọ̀ tí ẹ nínú afárá, Akọ́láwọlé o. Ejò lámọ̀ tí ẹ lápá. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí ọdún rẹ ọdún dùnú. Nǹkan sọdún o, Akọ́láwọlé o. Nǹkan sọdún ọ̀la o. Ẹni bá ní òkanjú kú, onítọ̀hún ní ògbé èkúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra. Ìgbà rẹ títí ń dùn yọ lọ́rùn onífi ọ̀pá wálẹ́kún. Kò gbó bí olúgbógbó ti rí gbó. Nǹkan ògbó bí olúgbògbò ti rí gbó. Òkú ọdún ọmọ Ọlálàmí o. Adúmáradá rẹwà lọ́kùnrin, ọmọkùnrin tí ń dáni lọ́rùn tí mo rí ẹni wú. Ẹ̀rí olówó ni ó kí wọn ò kó lò sí yàn. Ìyẹ̀rù ọlọ́fà mọ́jọ Ọlálàmí ọmọ Abísù jókòó. Wọ́n ní ìjàkadì lórí ẹ̀yìn ọ̀fà. Ọmọ jàkànjàkàn tí wọ́n mi já lọ́fà nílé Ọlálàmí o, nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjàwún ló sojú ebè lọ́fà. Ó sojú pòrò nínú oko, ó sojú lákànrùn nínú oko. Ìbá sojú olóko ìbá làwọn ilé Ọlálàmí. Ẹ̀yin lọmọ gúnugún tí mo rí mo dá àṣà kẹ́rí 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 kẹ́rí, ẹ̀yin làkàlàmà.